ṣe ìdí tí mo ṣe ní kó máa bọ̀ jẹ́ kúrò. Ẹ má bínú lẹ́bi o. Ó ti èèyàn láti béèrè nígbà tó mọ̀ níta lọ ọ̀ láti béèrè níta lọ sọ fún ọ̀dọ̀ màmá Bùsáyọ̀. Kẹ́mi máa fọwọ́ pa jàǹbá sáyé mi ṣàánú. Ọ̀rọ̀ ilé ọ̀tọ̀ Jésù ni ọmọ aráyé. Adìyẹ bá lókun ara orókun ara òradìyẹ. Ọ̀rọ̀ ilé ọ̀tọ̀ Jésù ni ọmọ aráyé. Adìyẹ bá lókun ara orókun ara òradìyẹ. Ọ̀rọ̀ ilé ọ̀tọ̀ Jésù ni ọmọ aráyé. Adìyẹ bá lókun ara orókun ara òradìyẹ. Ọ̀rọ̀ ilé ọ̀tọ̀ Jésù ni ọmọ aráyé. Adìyẹ bá lókun ara orókun ara. Bá mi wo táyà yẹn wájú bẹ̀. Kò sí nǹkan tó ṣe. Bá mi wo ẹ̀yẹn lọ. Kò sí nǹkan tó ṣe sà. Ọlọ́run ẹ̀san, Ọlọ́run ẹ̀san. Àdìtú ni ọ́ Ẹlẹ́dùmarè. Mi ò ní ṣe bí torẹ́sán tójú ti kàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ẹ̀san san mí lẹ́san. Ìgbà tá a bá mi wí kàná fi ń san fún ni ọmọ ìròyìn mọ́. Ọlọ́run ò sì lóun ṣe àdáhùn. Ọlọ́run ẹ̀san, Ọlọ́run ẹ̀san. Àdìtú ni ọ́ Ẹlẹ́dùmarè. Mi ò ní ṣe bí torẹ́sán tójú ti kàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ẹ̀san san mí lẹ́san. Orí mi o. Ọlọ́run. Inú máa jí o. Inú máa jí. Ẹgbẹ́ gbogbo tó tó yìí wò. Ẹ̀jẹ̀ jẹ́ kí n mọ̀. Adẹ̀jọ́ ń sùn àjọ ń jí. Ẹ̀dá gbójú èrò ṣe rere. Òkùnkùn kùn lẹ̀dùlẹ̀dù tán wọ́n paradà àwọn dàmọ̀tẹ́kùn. Nípa lèdò, elédùn ànìkan ní gbẹ́kọ́ náà rú ara ẹ̀. Kí la gbé kọ̀rọ̀ sí tí ìṣojú fá tí ìṣojú adániwáyé ẹ̀rí ní èyí tá a bá ṣe lóòkùn tá a rò pẹ́ nìkan ìlú ni tó bá ti ṣojú afẹ́fẹ́ ó ti ṣojú adániwáyé ó sì ti ṣojú fá pẹ̀lú. ẹ wo àjálù tẹ wá ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ẹ̀yin ọmọ pẹ́ tá a bá náà tara ẹ mọ̀ àbá ìbá wa mọ̀ ẹ tó wò ẹ gbójú kẹtọ wò. ìlẹ́wà abiyamọ tòótọ́ ṣé òkú ọ̀rọ̀ ọmọ mi wò mí dáadáa funfun lèmi o mi ò ṣe dúdú mi ò sì ń ṣe pupa èmi yìí parọ́ fún yàn bọ́rọ̀ bá ṣe wí bẹ́ẹ̀ ni màá sọ fún ọ oníkàsí ló ń bẹ nínú àjò ìjálẹ̀ ló wà tí n bá ní olọmú ṣúwá màá gbà màá jẹ ọmọ tẹ́mi níwò kò sí ní òkèèrè pọ̀ mọ́ o ó ti kú ó ti filẹ̀ ṣaṣọgbóra. wọ́n ṣe àtọwọ́dọ́wọ́ fún mi o wọ́n sì pa ni. ṣé sùúrù o kò sí ẹni tó bá ṣèkà láyé tí ò ní filẹ̀ ṣaṣọgbóra yóò jèrè ẹ ó pẹ́ ó yá ni àmọ́ mọ̀ kankan dájú mo fẹ́ kó gbà fọlọ́run. ìyá ọlọ́tẹ̀ ń sùn ní ṣé ò sí. màmá ẹ káàsán ẹ káàsán ṣé ò sí. àti ò sí nǹkan kan náà ni. ẹ ní kí n wá nígbà tí mo dé bí ń jẹta èmi lẹ ní kí n wá lé ní mo wá fún wù mí ni. èmi náà mo ní kẹ ẹ wá lónìí àmọ́ wọ́n ṣe òkọ́jà táwọn ń ta yìí àwọn alákọ̀wé ni mò ń tà fún èmi náà lọ bí owó tó jẹ mí wá ní wọn ìsanwó oṣù fọwọn ṣùgbọ́n wọ́n ní títí ìjọ mẹ́ta wọ́n á sọ
wọ́n máa ti sanwó fún mi mà. ẹjọ́ ẹ gbàgbé nípa ẹ̀ mi ìtajà falákọ̀wé ṣé mo pé wọ́n bẹ̀ mí lọ bíbá ìníjẹta ni mo máa gbowó tèmi o ẹni tí ò bá yín rà ló máa bá yín sanwó máa gbowó mi o ẹ dìde ká lọ kówó mi fún mi. kò tó yẹ ṣé bó níbàárà ni wá. ẹ ṣe sùúrù ẹ wò ó ṣé ẹ lérò pé ohun èmi náà kí n máa jẹ gbèsè. kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn àní ẹ̀wọ́ ní ká bá mi kówó mi màmá. ṣé ọjà tó wà létí mi ò tà ni mo fẹ́ fún yín lówó ẹ̀ èyí tó ti rà wọn ò sọ. àní kò sí nǹkan tó kàn mí màmá mo ní kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀ mi ìnáwó mi tí mo fi ń jẹun ẹ bá mi kówó mi o. ẹ gbọ́ o ṣe rò pé owó àtọ́ ìwà ló máa kú. kó bàjẹ́ fún wa ìwà wo ló máa kù ṣé mo bọ̀ wá tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ ẹni àbí mo bọ̀ wá gbaṣọ lọ́wọ́ ẹni. ṣùgbọ́n o mọ̀ pé kì í ṣe pé ohun mi kémi jẹ gbèsè. nǹkan tó kẹ́ pẹ̀lú wa ká mọ́wọ́ mi onígbèsè yáyà. Kasim ọkọ mi káàbọ̀. Yes ma. ṣé o sì. kò sí wàhálà. ẹjọ ẹ bá fi mi rojú àdé sanwó mi ó gbẹjà lórí ìwé náà ò ní sanwó. Mami ṣé kò sí. kò sí ọ̀rọ̀ oníbàárà. ó sí o ẹjẹ gbèsè ẹjẹ nínú owó ó sí. Mami ìlú lówó náà. ọjà ìsọyẹ tẹ ẹjẹ mi kẹ tó máa wò ìyá onígbèsè. 1000 wò ó èmi tiẹ̀ wá kọ́ ọmọ ìjọwọ́ náà o àwọn oníbàárà mi náà jẹ́. ẹ̀yin kọ́ ló jẹ́ kì í ṣòwò ló jẹ́ tí ọ̀bà jẹ́ pé ó ṣe jẹ́ oúnjẹ kí ilé gbogbo ọjà yìí kí máa kó nǹkan mi lọ ni tó ti yé mi. Mami ẹgbẹ́. wàá sórí ilé ọmọ yìí ó ní ṣìṣe bí ọ̀bà jẹ́ bó ṣe jẹ́ gbogbo ọjà yìí mo máa rẹ́ mi máa kó ọjà mi lọ ni. wo ọjọ́ kọjọ́ tí bá ń kiri ọjà lọ tó o bá pè mí máa bú ẹ máa fẹ́ wé nǹkan rí nǹkan. èmi ò tiẹ̀ jẹ́ pé. ẹ má pè mí. láíláí. adówó ẹ. mi jẹ́ pé bẹ́ẹ̀ ṣe rí. Mami. Kasim. Mami mo ní kí ẹ má máa ra nǹkan àwìn mọ́. ṣé o wá rí ọjà tá ń ta yìí bí àbá ta àwọn wọn ò ní ra alákọ̀wé ni wọn nígbà tó ṣù bá parí tó máa gbowó náà máa tó san fún wa èmi náà bẹ́ẹ̀ fi ń ṣírò pé mo ṣáà ní irú wọn tí n tó wà ń dálẹ̀ èèyàn kan ṣàlùwọ̀n máa ṣàánú ìwọ náà. ṣe rí ẹni tí ẹ bá mọ̀ pé ẹ máa ta ọjà fún kò ní tètè sanwó yín ẹ má tajà fún mọ́. ṣé kìíní rẹ̀ tún kọ́ ẹ sí gbèsè báyìí. ẹ kó mi sínú owó tí mo sọ kó máa wá fún yín òun náà ni mo wá kó fún yín. ọkọ mi. ẹja lọ nílé. àárọ̀ ọmọ kẹ́ ẹ àárọ̀ ọmọ sì kẹ́ ẹ. ẹ pẹ̀lẹ́ mọ̀ ẹ pẹ̀lẹ́ ló wà fún yín lálàáfíà àti pàápàá mi ò láìkì bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ kì í ṣe ọmọdé màmá ẹ dára yá torí yín náà mo ṣe tún sí ọbẹ̀ ata ìpè tẹ bá mu ẹnu yín á lè ṣí láti lo oògùn ẹ pẹ̀lẹ́ ẹ gbà. báwo lẹ ṣe ń ṣe yìí. ẹ kú yẹn o. ẹ káàbọ̀. Kasim káàbọ̀. ẹ kú tọ́jú wọn. ó jàre ó gbóníṣẹ́ wa. gbọ́ olúwa ṣeun ó tiẹ̀ dá bí wọ́n ṣe dé jẹ́ kémi máa lọ láti lè lọ tọ́jú àwọn ọmọ mi bóyá bó ṣe wá dé yìí omi ọbẹ̀ tí mo sè fún wọn bóyá wọ́n á gbà lọ́wọ́ tiẹ̀. ẹ ṣe fún mi. mo ń padà bọ̀. ẹ ṣe fún mi. ok màmá ẹ má fara rẹ̀. àwọn sàn tí mo bá yẹn rà fún mi ẹ pẹ̀lẹ́ wá kí ló wá dé má. nítorí para mi ò yá ó tún ṣe fiṣẹ́ ẹ lẹ̀. ẹ máa gbọ́n tí yàkà sí mi sọ ṣé máa gbọ́ pé ara yóò yá màá ní mo jókòó sí di ọjà màá mi kí ni ọjà tí mò ń tà lọ. ẹ mọ̀ pé jìyà púpọ̀ lórí ọmọ ẹ jìyà kọjá kí ẹ má jọrọ ọmọ lọ ṣùgbọ́n gbogbo ìgbà tí mo bá sì wà lórí òkè pẹ̀ tí ọlọ́run ọba tí mi lọ màá mi máa tọ́jú yín màá mi ẹ pẹ̀lẹ́ ọkọ ẹ̀gbọ́n ọgbà ta ẹ. gbé mi sókè. ọlẹ dùn ọkùnrin ṣe ní tábà ti lá ọgbà ta ìtàn mo wá gbé lọ sọ́sìpítù ọkùnrin náà mo tún bá yín kó àwọn ròǹbù ọ̀gẹ̀dẹ̀ nǹkan kan wá. ayé ẹ̀dúró ẹnìkan arábìnrin ṣe sùúrù